Gbọ́ pé ìjọ Ọlọ́run ti dúró níbo ni èyí ti ń ṣẹlẹ̀ báyìí ẹjẹ́ ká mọ̀. Bẹ́ẹ̀ni ìjọ Ọlọ́run ti dúró iṣẹ́ Ọlọ́run dẹ̀ ti ń tẹ̀síwájú ní ìlú Ìjẹ̀ṣà nọmba 20 Adéwìyí Street. Kí ni orúkọ ìjọ yín sà? Orúkọ ìjọ wa ni The Light of Jesus Pentecostal Okeayo Movement. Inú mi dùn fún ọjọ́ òní. Mo dẹ̀mọ̀ pé ìgbà tí ìyá ti bí gbogbo wa náà lọ ti gbé wa pẹ̀lú ibi kò dẹ̀ sí tí Ọlọ́run ò lè ṣe. Gbogbo ibi tó wà ní ayé ẹnì kọ̀ọ̀kan wa Olúwa yóò bá wa ṣẹ́gun ẹ̀. Oríṣiríṣi iṣẹ́ ara Ọlọ́run ṣe nínú ìjọ wa ní Inújẹ Okeayo Pentecostal Healing Church Movement. Pàápàá àwọn tó ń wojú Olúwa tó ń wọ́mọ. Ẹni tíṣẹ́ ti dàrú, ẹni tí gbéyàwó ẹ̀ ti dàrú, kò sí tí Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run tí ó dàgbẹ̀ sílẹ̀, ó lágbára láti ṣeun gbogbo. Ó dẹ̀ lè tán ṣùgbọ́n ní ayé èmi àti rẹ̀. So, ẹ pèsè orí nọ́mbà yìí 081 70 38 93 67 lorúkọ ti Jésù Kristi agbára Ọlọ́run bẹ pẹ̀lú gbogbo wa Jésù Olúwa wa. Lẹ́ẹ̀kọ́sí. Nọ́mbà yìí. Nọ́mbà mi ni 081 70 38 93 67. Tó ń wò mí lórí amóhùnmáwòrán yìí, mo nígbàgbọ́ pé kò sí ogun tó gbé débi báyìí tí Ọlọ́run ní ṣẹ́gun fún ẹ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, ó bẹ́bí láti wọ ṣùgbọ́n ayé mi àti rẹ. Kìbá àjorí ló ń fún ẹni, àìsàn ló ń ṣẹ́ ni, òun ojú Olúwa fún ọmọ ni. Iṣẹ́ rẹ ló dàrú ni, ìgbéyàwó rẹ ló dàrú ni orúkọ ti Jésù Kristì. Ọlọ́run lọ́wọ́ sí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run ṣetán láti jà fún ọ. Ọlọ́run ṣetán láti ṣẹ́gun fún ọ. Ọlọ́run ṣetán láti gbé ọ níjà ní orúkọ ti Jésù Kristì. Àti èmi àti ìwọ àní wà bákan náà mọ́ ní orúkọ ti Jésù Kristì. Inú ilé rẹ tó ń dàrú ni ní orúkọ ti Jésù Kristì. Olúwa yóò máa ṣàtúnṣe níbẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ tó ti dàrú ni ní orúkọ Jésù. Olúwa yóò máa ṣàtúnṣe níbẹ̀. Ìgbéyàwó rẹ tó ti dàrú ni ní orúkọ Jésù. Ní orúkọ ti Jésù Kristì Ọlọ́run yóò máa ṣèrànú níbẹ̀. Ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, ní orúkọ ti ẹ̀mí mímọ́ Ọba tó wo ṣùgbọ́n Jábésì, ní orúkọ ti Jésù Kristì yóò wo ṣùgbọ́n ayé rẹ. Jésù débi báyìí tí Ọlọ́run ní ṣẹ́gun fún ẹ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, ó bẹ́bí láti wọ ṣùgbọ́n ayé mi àti rẹ. Kìbá àjorí ló ń fún ẹni, àìsàn ló ń ṣẹ́ ni, òun ojú Olúwa fún ọmọ ni. Iṣẹ́ rẹ ló dàrú ni, ìgbéyàwó rẹ ló dàrú ni ní orúkọ ti Jésù Kristì. Ọlọ́run lọ́wọ́ sí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run ṣetán láti jà fún ọ. Ọlọ́run ṣetán láti ṣẹ́gun fún ọ. Ọlọ́run ṣetán láti gbé ọ níjà ní orúkọ ti Jésù Kristì. Àti èmi àti ìwọ àní wà bákan náà mọ́ ní orúkọ ti Jésù Kristì. Inú ilé rẹ tó ń dàrú ni ní orúkọ ti Jésù Kristì. Olúwa yóò máa ṣàtúnṣe níbẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ tó ti dàrú ni ní orúkọ Jésù. Olúwa yóò máa ṣàtúnṣe níbẹ̀. Ìgbéyàwó rẹ tó ti dàrú ni ní orúkọ Jésù. Ní orúkọ ti Jésù Kristì Ọlọ́run yóò máa ṣèrànú níbẹ̀. Ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, ní orúkọ ti ẹ̀mí mímọ́ Ọba tó wo ṣùgbọ́n Jábésì, ní orúkọ ti Jésù Kristì yóò wo ṣùgbọ́n ayé rẹ. Jésù pariwo bàbá mi àti Ọlọ́run mi. Bàbá mi àti Ọlọ́run mi. Ire mi ní gúúsù. Ire mi ní gúúsù. Ire mi láríwá. Ire mi láríwá. Ire mi nílà ọrùn. Ire mi nílà ọrùn. Ire mi níwọ̀ ọrùn. Ire mi níwọ̀ ọrùn. Ẹ̀mí mọ́jọ́ wá mi ní. Ẹ̀mí mọ́jọ́ wá mi. Sáàdì àdúrà. O lè sọ̀rọ̀. Ẹ̀mí náà. O lè sọ̀rọ̀. O lè sọ̀rọ̀. O lè sọ̀rọ̀. Jésù Olúwa wa. Àmì, àmì, àmì orúkọ Jésù. Pariwo Olúwa lọ bá ṣẹ́dá mi sọ̀rọ̀. Olúwa lọ bá ṣẹ́dá mi sọ̀rọ̀. Pariwo Olúwa lọ bá ṣẹ́dá mi sọ̀rọ̀. Olúwa lọ bá ṣẹ́dá mi sọ̀rọ̀. A bá ṣẹ́dá mi sọ̀rọ̀ kí ṣẹ́dá mi ròkòrò. Bá ṣẹ́dá mi sọ̀rọ̀.
ọ̀rọ̀ kí ṣe dámi rògbòdò. Pariwo bàbá mi àti Ọlọ́run rẹ̀. Bàbá mi àti Ọlọ́run rẹ̀. Bàbá mi àti Ọlọ́run rẹ̀. Bàbá mi àti Ọlọ́run. Bàbá mi àti Ọlọ́run rẹ̀. Bàbá mi àti Ọlọ́run. Àṣẹ fún ìṣẹ̀dá mi lónìí. Àṣẹ fún ìṣẹ̀dá mi lónìí. Kí ṣẹ̀dá mi rògbòdò. Kí ṣẹ̀dá mi rògbòdò. Sọ́ọ̀dì àdúrà. Ọwọ́ agbára tó fi wá kéré nú omi. Ẹ̀mọ́ fi wá ọ̀pọ̀ ayé mi rí. Ẹ̀mọ́ fi wá ọ̀pọ̀ ayé mi rí. Fi wá ọ̀pọ̀ ayé ọmọ mi rí. Ní orúkọ Jésù máa fi ọ̀pọ̀ ayé mi rí. Ní orúkọ Jésù máa fi ọ̀pọ̀ ayé mi rí. Ní orúkọ Jésù máa fi ọ̀pọ̀ ayé mi rí. Ó lọ fi ọ̀pọ̀ ayé mi rí. Ó fi ọ̀pọ̀ ayé mi rí. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní lórí ìkànnì yìí, àwa la ó máa bá, ẹ̀yin la ó máa rí.